Y palabra la mamá. Hotele buru kao. Ashe koma ku olohun. Alabi nu ansasi. Oba ti gbogbo aye n wari fun. Ti gbogbo wa tan ile fun o. Kabiyesi Olorun Oba. Onla je kabiyesi o. Oba ti kini kan o ba o. O ti le un keja gan to titi laye ko le to Olorun Oba Oun lo ni ki ma be ko ma be Oun lo saye Olorun Oba o Bo pe ni Olorun ba gba fun o Le dan gba fun ni le aye nbi Eni to Olorun ba ko fun o Awo mo enda ho le ri Olorun fi n jala un Oba Opa moto moto moku moku Lawa mo enda laye Ise la la un ba un wo wa o O fo won le run baba un wo se gbogbo wa Mo wa ko gbogbo wa ta wa bi Akosabi nu Olorun won ba Olorun solution gbogbo wa Ita ma je nu aye nbi Ko ni sapa gbogbo wa lori ta ba tun pada dele nipa ife Olorun Oba ka ma wa de iranu ta ba se pa lowo Olorun Oba torun o o la wa Olorun ko sori aye nbi Gẹ́gẹ́ bí kùrí ẹni ṣe wí pẹ̀lú bíbélì ìwé àtọ̀nà fóníkálùkù wa nípa àṣẹ Olorun lọ́dẹ Ayinde sórílẹ̀ ayé nbí àwọn tó Olorun Oba rán kọ́ máa darí àṣẹ wa. Màá kọ́kọ́ ṣègbà lọ́wọ́ kábíyèsí ọba Adétúnjì. Kábíyèsí aláṣẹ níbi agbẹ́ wa yìí o ẹ̀yin ilẹ̀ ń ṣojú Olorun Oba níbi agbẹ́ wa yìí àṣẹ Elédùmarè Ayinde àṣẹ gbogbo onílẹ̀ gbogbo oríṣà lórí ibi ọwọ́ rẹ ló wà Oba Olorun tó wá báyìí sọ̀lú ìró kò ní fọ́nká mọ́ yín.